nǹkan tá fẹ́ gé lẹ́nu òun náà A-shape gown. So line ìtẹ̀rí tí mo fà yìí òun ni shoulder line. So láti ibi shoulder line yẹn àwọn total length tí mo dẹ̀ fẹ́ lò is 44. So 44 inches. So allowance tẹ́ máa fi mú lẹ́yìn sálẹ̀ any inches tó bá wù yín. So 1 inch lèmi fẹ́ lò. So ká di 1 inch síbẹ̀ for the same allowance. So 0.75 ni mo mọ̀ tí mo wá fi ṣẹ̀ṣẹ̀ wá mọ shoulder line. Ẹ lè wọ́n half inch, kò sí problem. So láti bí shoulder line, the next thing tá máa ṣe ni pé a wá half of the armhole lining. So armhole tí mo fẹ́ lò 7 ni. So ẹ wá di 1 inch mọ́, ó máa fi pé 8. Reason tí mo fẹ́ fi add 1 inch mọ́ ni pé by the time tá bá máa fi mark shoulder slope 7 inches yìí á ti reduce. So òun ló fà tó fi jẹ́ pé mo máa add 1 inch mọ́. So half of the armhole 7 plus 1 8. So 8 inches. So the next thing ni pé ó yẹ ká wá the waist line. Ṣùgbọ́n kò need ní nítorí pé A shape la fẹ́ ṣe. Lóòótọ́ àwọn ẹlòmíì wọ́n máa ń shape láti débi waist. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún ní A shape láti bí waist yẹn. Ṣùgbọ́n method tèmi fẹ́ lò òun náà ni àti bust ni mo ti fẹ́ shape A shape tọ̀dọ̀ mi. So tó bá wù yín lè mark waist line, ṣùgbọ́n bust ni mo need ní measurement tọ̀dọ̀ mi. The next thing ni shoulder measurement. Shoulder measurement tí mo fẹ́ lò òun ni 13. So a máa divide by 2. A fún wa ní 6.5. Bust 28. A divide by 4. A fún wa ní 7. Plus 1 inch allowance tá máa fi rán. So neckline tí mo fẹ́ lò is 3 by 8.5 ni mo fẹ́ fi ṣe. Reason tó fi máa long dé sálẹ̀ bí ibà ni pé kò lè ní zip, so láti lè gba orí ẹni náà. So 8.5. So láti bí 3 yẹn mo máa shape ẹ̀ wá as V shape. So eléyìí ló máa represent front. So front neckline yẹn bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé shoulder slope òun ló fà tí mo fi add 1 inch mọ́ lẹ́ẹ̀kan. So a wá by 1 inch sísàlẹ̀ níbi shoulder slope yìí. So ẹ fà wá sí ibi neck níbí. Kẹ́yìn náà bá wò dáadáa, so 7 inches ló kù as the armhole because àti yọ bí 1 inch kúrò ńbẹ̀. Èèyàn kọ́kọ́ fa straight line láti fi lè connect. 6 tó jẹ́ pé 6.5 òun ni shoulder. So 6.5 yẹn náà ni a fà ń bí ibà láti fi lè make a straight line. So our midpoint is 7 inches 3.5. Tẹ́ bá wá midpoint 7 inches, so ẹ ṣẹ̀ṣẹ̀ wá connect. So láti bí bust yìí bí total inches yẹn ṣe jẹ́ bó ṣe jẹ́ 8 inches yìí a wá fún ní A shape dé sàlẹ̀. So inches tèmi fẹ́ add sí òun náà ni 5 inches. Tá bá add 5 inches mọ́ ìtumọ̀ nípa di 13.
so I'll add the 5 inches. Ó depend bẹ́ẹ̀ ṣe bó fẹ́ jẹ́ kó fẹ́ sí, ṣùgbọ́n nítorí pé ó ṣì máa ní another A shape níwájú, so òun ló jẹ́ add the 5 inches mọ́. So ó depend bẹ́ẹ̀ ṣe fẹ́ jẹ́ kó fẹ́ sí, so 5 inches lèmi add mọ́. So eléyìí lè máa connect wa lọ síbi bust. Òun la máa connect wa síbi bust. So gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, neck ti front ni, so ti back just 1 inch lẹ máa fi wálẹ̀ láti bí. So 1 inch ẹ fà wá débi 3 inches yìí láti fà tẹ́lẹ̀. So yẹn máa jẹ́ ọrùn ti back, eléyìí á jẹ́ ọrùn ti front. So armhole yìí náà ti back ni, so front armhole ìwé lè sìn á come in by 1/2 inch. A ti wá midpoint lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, so kákọ́ come in by 1/2 inch. Then after slant débi midpoint, slant bẹ́ẹ̀. Armhole eléyìí báyìí òun á jẹ́ fún ti front, eléyìí á wá jẹ́ ti back. So tá bá fẹ́ gé ti back yẹn la máa kọ́kọ́ trace lọ báyìí. Ẹ má gbàgbé àti fi 1/2 inch seam allowance tẹ́ máa fi rán. Ẹ gbọ́dọ̀ fi yẹn náà sílẹ̀. So ẹ fi 1/2 inch seam allowance. Ibi ẹ̀gbẹ́ yìí a gbọ́dọ̀ come up by 2 inches or maybe kò bá jẹ́ 3 gan, ẹ rọra shape ẹ̀ wá báyìí. So lẹ́yìn tá ti gé, nítorí pé méjèèjì ni mò ń gé papọ̀, ẹ máa kó mo ní back ni, armhole back ni, ìtumọ̀ ní pé mo ti gé back ti ready báyìí. Nítorí pé méjì ni, so máa yọ ẹyọ kan kúrò báyìí. Ìyẹn ò gbọ́dọ̀ gé mú, so ẹ kọ́kọ́ yọ ẹyọ kan tó jẹ́ back. So lẹ́yìn tí mo ti yọ back kúrò báyìí, so màá ṣẹ̀ṣẹ̀ wá gé ọrùn front. Láti ibi tí ọrùn yìí, láti ibi tó stop sí, ẹ wá wọ́n dé sálẹ̀. So nǹkan tó kù, ó kù 37. Ẹ kàn lè add 1 inch so that ẹ lè on a safer size. So káṣá sọ pé 39. So 39 yẹn lè máa gé fún front 39 inches. Ti front á jẹ́ length ti front á jẹ́ 39 inches. So that by the time tẹ́ bá rán, èyí tó bá kù tó bá surplus ẹ kàn trim ẹ̀ jáde. Ó better ju kó má tó ara lọ. So ibi òkè yẹn, nǹkan tí mo kàn need ni 2.5 inches. So 2.5 inches yẹn tá bá divide sí méjì á fún wa ní 1.25, 1.25. So ibi ìsàlẹ̀ mo kàn need 9 inches. So 9 inches yẹn tá bá divide by 2 á fún mi ní 4.5. Nítorí pé kíní tí mo mark yìí ó wà on fold.
so 4.5 ló máa jẹ́ bẹ́ẹ̀, so ìsàlẹ̀ yẹn á jẹ́ 4.5. so 4.5 yẹn la máa trace wá síbi 1.25, á fún ní A shape. So A shape yẹn náà la máa fún. So àwa trace ẹ̀ jáde. So wàá trim ilé jáde. Òun máa jẹ́ armhole ti front. So láti bí ẹ̀gbẹ́, nítorí pé a gbọ́dọ̀ curve ẹ̀, so mo wá sókè by 2.5 inches. So ẹ kọ́ curve ẹ̀ lọ báyìí, ẹ trim ẹ̀. So the next thing náà ni pé mo fẹ́ join ẹ̀. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, báàkì yìí kò ní joining nítorí pé kò lè ní zip, so báàkì lélẹ̀ báyìí. So reason tí eléyìí tó fi wà in pieces, òun nípa ṣe máa fi èyí panel ẹyọ̀kan tá gé yẹn 2.5 inches by 9 inches, a sì máa fi sáàárín ẹ̀, a máa join ẹ̀ mọ́ tíwájú bí. So the first thing tí mo fẹ́ ṣe òun náà ni pé ìyẹn á wá rán shoulder yẹn lọ báyìí. Bákan náà ìyẹn á join shoulder kejì yìí. Tá bá fẹ́ join wọn papọ̀, a gbọ́dọ̀ make sure pé iwájú ọjọ́ face ara wọn. So front lélẹ̀ báyìí, front lélẹ̀. So ìyẹn á wá join shoulder yẹn lọ báyìí. So lẹ́yìn tá bá ti join shoulder, mo ti join shoulder yẹn báyìí. So gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọrùn ní ibi tí 8.5 yẹn stop sí, àti bẹ̀yẹn ńlá tí máa bẹ̀rẹ̀ sí join ti 2.5 by 9 inches. So ọ̀tún ó gbọ́dọ̀ face ọ̀tún tẹ́lẹ̀ náà. Ẹ kọ́kọ́ rán wọn lọ báyìí. So lẹ́yìn tá bá ti rán dé sálẹ̀, the next thing ni pé ẹ máa mú ilé báyìí. So ọ̀tún yẹn náà ló máa face bí. So ẹ wá rán, ẹ turn ẹ̀ wá báyìí. So front side ó máa face ti bí. So ẹ wá rán òun náà, ẹ rán dé sálẹ̀. So bó ṣe máa padà rí ní tẹ́ bá ti rán tán, ẹ rán dé sálẹ̀, ibi láti bẹ̀rẹ̀. Before kẹ́ tó join ẹ kọ́kọ́ rọra top stitch òkè, ẹ ti kọ́kọ́ overlock ẹ̀, then after tẹ overlock ẹ̀ wá top stitch ẹ̀ báyìí. So after tẹ wá ṣe yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ máa join nǹkan tí mo sọ, ẹ ṣẹ̀ṣẹ̀ máa join. So láti lè gé collar, nǹkan tá gbọ́dọ̀ ṣe ni pé ẹ wọ̀n lọ round báyìí. So ìgbà tí mo wọ̀n ilé 25 ni. So ẹ wá gé 4 inches by 25. 4 inches yẹn ìtumọ̀ ní pé tẹ́ bá ti fẹ́ rán, ẹ gbọ́dọ̀ fold ẹ̀ sọ́nà méjì. Á lè jẹ́ bí 2 inches. I end up pẹ̀lú bí 1.5 inches nítorí pé by the time tá bá rán, so á kún bí 1.5 and quarter. Ó depend bẹ́ẹ̀ bá ṣe mú. Kò gbọ́dọ̀ jẹ́ 25 inches gangan. Ẹ gbọ́dọ̀ add the excess mọ́. Tá bá rán tán, àwa ṣẹ̀ṣẹ̀ wá overlap ẹ̀ níbi iwájú báyìí. So a máa need the excess. So lẹ́yìn tí a bá ti rán báyìí, ẹ wá mú bí excess tó kù, ẹ turn ẹ̀ sínú báyìí. Ẹ mọ̀ pa ti rán báyìí, so ẹ turn ẹ̀ báyìí. So inú ló gbọ́dọ̀ wà báyìí. Ẹ ti rí báyìí. So ìkejì náà, òun náà wà nú. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá gbé machine lé. Òun mo fi sọ pé ẹ gbọ́dọ̀ kọ́kọ́ rán bí. Nítorí pé tó bá yẹ pé
fold bí ẹnu bí 2.5 yìí ẹ mọ̀ pé ẹnu yẹn òun ló máa wà lókè ó ti yé òun mo fi sọ pé kẹ́ fold ẹ̀ lálákọ̀ọ́kọ́ so ẹ rí pé wọ́n ti overlap ara wọn báyìí eléyà overlap eléyìí ti kejì náà that is ìkan àṣà overlap ìkejì ó depend bẹ́ẹ̀ ṣe bá fẹ́ jẹ́ kó rí so tó bá ti pọ̀ jù ní ẹ̀yìn by the time tẹ́ bá ti gbé machine lé ń bí ẹ gbọ́dọ̀ set ẹ̀ dáadáa so by the time tẹ́ bá ti gbé machine lé àti overlap ẹ̀ báyìí so excess ẹ wá trim ẹ̀